Kelly lórúkọ mi, ìgbàlódé àgẹ̀rì ni, mo wá kí tèmi Tọ́pẹ́. Happy birthday to you, ìbádọ́ ọdún kan ṣáà máa ní, ó máa dàgbà ó máa darúgbó, àníkùnúkùn ikú lèrè, àṣẹ ìṣèrí ìsì. Happy birthday to you. Àjọkẹ́ wọlé o, Kelly mọ̀mọ́dé lóde lóní ọmọ tó dàbí ẹ̀gbin, àpẹẹrẹ mọ́ pé tàná ìgbà ló jẹ́ kéwì ọmọ bàbá Adékílékùn. Tèmi Tọ́pẹ́ ní sọ́jọ́ bìlẹ̀ ní rẹ̀líjà ọmọ òjò mo ní owó rìn kó mọ̀ èèyàn fada onílò gbé lọ́dún. Tèmi Tọ́pẹ́ ní obi wọn nù pé hùn, ra ní ṣé obi wọn nù pé hùn, ra sẹ́sà ọdún èlò sí mọ̀ ṣàìsàn nìkan ọlọ́run òkú nípa ọlẹ́kùn. Ọ̀dọ̀tún là ń rorógbó ọ̀dọ̀tún là ń Haúsá. Ọdún ní dé ká mọ́ ṣe rọ mọ́bì lórí gbọ́dọ̀ tún ní ká mọ́ yọ wèrè oníkan ọlọ́run òkú níyọ lórí. Ó ní báwọn náà jà wérewére, ó ní báwọn náà jà warawara, Àṣàkẹ́ ló rán mi wá bí. Mo mọ kí ọlọ́dẹ tò ní mo fẹ́ kí ọlọ́dẹ bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ìjẹ̀ṣà ní ṣe ilé àwọn bàbá rẹ̀ ṣé mọ́ ní ìsúnmọ́ ìyẹn ni. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí, ọmọlẹ́yìn àtẹ̀kọ́ mẹ́lẹ́yìn ẹ̀wẹ̀lẹ̀. Kékeré ọwọ́ àwọn gbọ́dọ̀ mẹ́kọ̀ yẹn gan, àgbàjẹ̀ṣà gbọ́dọ̀ jọ kábàáwá. Ìjẹ̀ṣà fọ́rọ̀ kàbí yẹn dénú, Ìjẹ̀ṣà orídìí sáná ilé lẹ́rú ọwá ti múná roko. Ìjẹ̀ṣà ní sí tòlótòló ẹrú bàbá yín ní sí pẹ́pẹ́yẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olóbì kan àjí fi sowó ṣe bí wọn nù ń gbé hùn, rà ní ṣe bí wọn nù ń gbé hùn, ogún àlù níyàn ọmọ olóbì kan àjí fi sọ̀rọ̀. Ọmọ olóbì kan wọ̀wọ̀ tiriwọ́, ọmọ olóbì kan wọ̀wọ̀ tiriwọ̀. Èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sàpò ẹni, èyí tí ó fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú igbó. Ọmọ ẹranko burúkú ara òun jẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣẹ sàmọ́dún èlò sí ránṣẹ́. Àṣàkẹ́ ló rán mi wá, ọ̀rẹ́ rẹ̀ ló rán mi wá bí. Ó ní kí mọ̀ kìyọ̀ ní gbèjèwé ẹjọ́, ó ní kí n pé wòye mi nínú owó, nínú ọlá, nínú àìkú tí ń ṣe wà lẹ́yọ̀. Àṣẹ ìsàmọ́dún.